أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Òdodo sọ wípé ní àwọn jímọ̀ díẹ̀ sẹ́yìn ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìborí Mẹ́kà. Ní èní màá tó tẹ̀síwájú lórí àlàyé nípa rẹ̀. Ohun kan tí wọ́n wípé ó fa ogun yìí lọ báyìí wípé ohun kan tó tètè pilẹ̀ ogun yìí náà ni wípé àwọn Kùráíṣì jàǹbá májẹ̀mú eléyìí tí wọ́n ṣe ní Hùdàìbíyà. Tìgàrù ni wọ́n ṣe sọ fún ìránṣẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé àwọn fi òpin sí májẹ̀mú ọ̀hún, àwọn sì kéde ogun, àwọn yóò bá Muhammad sallallahu alaihi wasallam jà. Nígbà tí ìròyìn dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n dojúkọ ilẹ̀ Mẹ́kà. Látàrí ọ̀rọ̀ bí wọ́n ṣe jàǹbá májẹ̀mú lọ báyìí wípé nínú àwọn gbèdéke tó ń bẹ fún ìpẹ̀tù sí Hùdàìbíyà náà ni wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ nù ìran Lárúbáwá láti darapọ̀ mọ́ àwọn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ó lè bá wọn dá májẹ̀mú. Ẹni bá sì fẹ́, ó lè bá àwọn Kùráíṣì dá májẹ̀mú. Báyìí ni àwọn Banu Bakr àti Banu Khuzaa tí wọ́n wà ní ọwọ́lẹ̀ Haram, nínú wọn àwọn Banu Khuzaa lọ dá májẹ̀mú pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Àwọn ìkan wọn kejì tí í ṣe àwọn Banu Bakr, àwọn bá àwọn Kùráíṣì dá májẹ̀mú. Àwọn ikọ̀ méjèèjì yìí, látàrí èyí ogun tán láàrin wọn, torí pé ní àsìkò ojú dúdú ogun ń bẹ láàrin àwọn méjèèjì. Nígbà tí àwọn Banu Bakr ṣe ikú pa ẹnìkan náà àwọn Khuzai, táwọn Banu Khuzai tí wọ́n sì ṣe ikú pa àwọn ènìyàn mẹ́ta náà àwọn Bakr yìí ní agbègbè Haram. Àwọn Banu Bakr àti Banu Khuzaa wà nínú ipò yìí, ìyẹn ogun lọ láàrin ara wọn. Nígbà tí àgbédìde òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wáyé, tí wọ́n kéde báyìí àwọn èèyàn dojúkọ àlámọ̀rí Islam, ohun tuntun ni ó yọ sí wọn láàrin. Eléyìí sì ni wọ́n náà ní tí wọ́n ṣe dẹ́kun ìjà láàrin ara wọn, ṣùgbọ́n inúnibíni ṣì ń bẹ lórí ọkàn wọn. Nígbà tí ó di oṣù Sha'ban ọdún kejì hijira, tí ó sì jẹ́ oṣù 22 lẹ́yìn ìpẹ̀tù sí Hùdàìbíyà, ìkànnù àwọn Banu Bakr bẹ̀rẹ̀ sí ní kéwì hajju, ìyẹn ìtàbùkù òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ìkànnù àwọn ọ̀dọ́ Banu Khuzaa gbọ́ tí ó ń kéwì búburú yìí, báyìí ni ó ṣe àkọlù fún un tí ó sì la orí rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí dá ìjà sílẹ̀ láàrin àwọn ìran méjèèjì. Ìgbà tó jẹ́ pé inúnibíni ti wà láàrin ìran méjèèjì tẹ́lẹ̀, ó kàn rówọ́ fúngbà díẹ̀ ni ẹni tí ó kéwì búburú yìí, ewì ìtàbùkù ẹni yìí nínú àwọn Banu Bakr wá láti ìran Banu Nafata ní ọ̀dọ̀ àwọn Bakr. Nígbà tí ẹni yìí tí ara Khuzai tó ṣe lọ́ṣẹ́, báyìí ni àwọn Banu Nafata nínú àwọn Banu Bakr lọ sí ọ̀dọ̀ àwọn Kùráíṣì láti lọ tọrọ àtìlẹ́yìn lórí àwọn Banu Khuzaa. Àwọn Kùráíṣì gbà láti tì wọ́n lẹ́yìn yàtọ̀ sí Abu Sufyan. Wọn ò fọ̀rọ̀ náà tó létí, bẹ́ẹ̀ sì ni kò mọ̀ nípa rẹ̀. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé wọ́n fi tó létí, wọ́n béèrè ìyànjú rẹ̀, ṣùgbọ́n ó kọ̀ láti bá wọn jà. Ṣùgbọ́n síbẹ̀ náà
àwọn Kùrẹ́ṣì tẹ̀síwájú láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àwọn ìjà ẹṣin àti àwọn ọmọ ogun. Gbogbo wọn ṣe àkọlù ní ìdákọ́ńkọ́ kí àwọn Banu Khuzaa má lè ní àǹfààní àti dáàbò bora wọn. Àwọn Banu Khuzaa ríra wọn yí pé àwọn wà ní abẹ́ ààbò látàrí májẹ̀mú tí ó ti wà nílẹ̀. Fún ìdí èyí, wọ́n sun àsùnpara. Àwọn Kùrẹ́ṣì, àwọn Banu Bakr, àwọn Banu Nafasa wọ́n pawọ́pọ̀ láti dé ilẹ̀ Watir. Àyè kan lọ́wọ́lẹ̀ gúúsù Mákà ní eléyìí jẹ́ gúúsù ìwọ̀ oòrùn Mákà tí ní agbègbè Haram ní ibùsọ̀ mẹ́rìndínlógún sí ilẹ̀ Mẹ́kà. Àyè yìí ni àwọn Banu Khuzaa wà. Àwọn olódì yìí wọ́n pàdé ní àsìkò tí wọ́n jọ yàn. Àwọn adarí àwọn Kùrẹ́ṣì àwọn náà farasin nínú èyí. Wọ́n bojú ara wọn. Nínú wọn náà ni Safwan bin Umayyah, Ikrimah bin Abi Jahl, Uwayti bin Abdul Uzza, Shayba bin Uthman àti Mikraz bin Hafs wà. Àwọn ẹrú wọn wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ sì ni Nawfal bin Muawiyah ti ṣe adarí àwọn Banu Bakr náà wà pẹ̀lú wọn lọ́jọ́ yìí. Àwọn Banu Khuzaa wòye pé àwọn wà láàbò látàrí bẹ́ẹ̀ ni wọ́n ṣe sun àsùnpara. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọdé, obìnrin àti àwọn tó lẹ nínú wọn. Àwọn Kùrẹ́ṣì àti àwọn Banu Nafasa ṣe àkọlù lójijì. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ikú pa àwọn ènìyàn. Wọ́n ń bẹ́nu wọn tí ó rí bí móríbọ́ tí wọ́n sá lọ sí ọwọ́ ẹ̀bá Haram. Àwọn Banu Khuzaa sọ fún adarí àwọn Banu Bakr yìí, ìyẹn Nawfal bin Muawiyah, yìí pé a ti wọ ilẹ̀ Haram báyìí, a tọrọ lórúkọ òrìṣà rẹ kí o fi wá sílẹ̀. Ṣùgbọ́n Nawfal wípé lénìí kò sí òrìṣà kankan. Báyìí ló tẹ̀síwájú nínú ìpànìyàn tirẹ̀. Àwọn Banu Bakr ṣe ikú pa àwọn ọkùnrin 20 nínú àwọn Banu Khuzaa yìí. Bó ti wù rí, àwọn Kùrẹ́ṣì iṣẹ́ yìí padà ti àwọn Kùrẹ́ṣì lójú. Ó bà wọ́n lọ́kàn jẹ́. Wọ́n mọ̀ yìí pé látàrí nǹkan tí àwọn ṣe yìí, àwọn ti jàǹbá májẹ̀mú eléyìí tó ń bẹ láàrin àwọn àti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Suhail bin Amr sọ fún Nawfal wípé ẹ mọ̀ nǹkan tí ìwọ àtàtì ṣe pẹ̀lú ìwọ àti àwọn ẹmẹ̀wà rẹ. O mọ bí o ṣe ikú pa wọ́n tààràtà tí o tún fẹ́ láti ṣe ikú pa àwọn tó ṣẹ́kù gan pẹ̀lú. Ṣùgbọ́n a ò ní kí wọn lẹ́yìn lórí èyí. Wà ní láti dá wọn sílẹ̀. Báyìí ni Nawfal dá wọn sílẹ̀. Wọ́n sì darí. Haris bin Hisham àti Abdullah bin Abi Rabi'ah lọ sí ọ̀dọ̀ Safwan bin Umayyah, Suhail bin Amr àti Ikrimah bin Abi Jahl. Wọ́n tàbùkù wọn. Wọ́n bá wọn wí lórí bí wọ́n ṣe ti àwọn Banu Bakr lẹ́yìn láti bá àwọn Banu Khuzaa jà yìí pé kí lẹ ṣe yìí, tẹ́ mọ̀ pé májẹ̀mú ń bẹ nílẹ̀. Ohun tí ẹ ti ṣe yìí ti jàǹbá májẹ̀mú láàrin wa àti Muhammad. Haris bin Hisham lọ sí ọ̀dọ̀ Abu Sufyan láti lọ fi tó létí. Ó jẹ́ kí ó mọ̀ nǹkan tí àwọn ènìyàn rẹ̀ ṣe. Abu Sufyan sọ fún wípé eléyìí jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣe wípé mi ò kópa nínú rẹ̀. Síbẹ̀ náà kì í ṣe pé bóyá mo yẹra pátápátá. Nǹkan búburú ni ó wáyé. Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí, Muhammad sallallahu alayhi wa sallam yóò bá wa jà báyìí láìní tàbí ṣùgbọ́n. Abu Sufyan tẹ̀síwájú wípé aya mi Hind ti sọ fún mi wípé òun rí àlá búburú kan. Ó lóun rí odò ẹ̀jẹ̀ láti Hujun, eléyìí tí ó wà ní tó jẹ́ ìpẹ̀tẹ́lẹ̀ kan ní ọwọ́lẹ̀ Mahasab níbi ibùsọ̀ kan sí Kaaba. Òun sì rí tí ó ṣàn lọ sí Khandama. Èyí jẹ́ ìkànnù àwọn gbajúgbajà òkè tó wà ní Medina. Àlá yìí ṣẹ̀rù bà àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀. Bó ti wù rí, Ọlọ́run ọba Allah ti wulẹ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní ìró nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin bí wọ́n ṣe àkọlù fún àwọn Banu Khuzaa. Olúwa ṣí gàgà fún wọn láti rí. Ummul Mu'minin Hadrat Maimuna bint Haris ní ẹ̀là wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lo òru wọn ní ọjọ́ náà lọ́dọ̀ wọn. Wọ́n dìde láti ṣe àlùwàlá kírun. Ibi tí wọ́n ti ń ṣe àlùwàlá lọ́wọ́ ni mo ti gbọ́ tí wọ́n sọ ní ẹ̀mẹ́ta wípé labbaik labbaik labbaik.
mo jẹ́ pè rẹ, mo jẹ́ pè rẹ, mo jẹ́ pè rẹ. Lẹ́yìn náà wọ́n sọ ní ẹ̀mẹ́ta yìí pé nusirta nusirta nusirta. Èyí ni pé a ó rí àtìlẹ́yìn, a ó rí àtìlẹ́yìn, a ó rí àtìlẹ́yìn. Nígbà tí wọ́n parí àlùwàlá wọn, wọ́n wí pé mo sọ fún yín pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, mo gbọ́ tí ẹ ṣe labaik lẹ́ẹ̀mẹ́ta tí ẹ sì tún ṣe nusirta lẹ́ẹ̀mẹ́ta. Ǹjẹ́ ẹnikẹ́ni ń bẹ tí ó ń bá yín sọ̀rọ̀ níbí? Wọ́n dáhùn wípé ẹnìkan láti Banu Kab ní ẹ̀ka Banu Khuzā ni mo gbọ́ tí ó ń kéwì Rajaz tí ó ń pè mí. Ìran ni eléyìí jẹ́. Ó ń sọ wípé àwọn Quraishi ti ṣe àtìlẹ́yìn fún àwọn Banu Bakr bin Wa'il tako àwọn. Hazrat Maimuna ní ẹ̀là wípé lẹ́yìn ọjọ́ mẹ́ta òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam darí àwọn ènìyàn ní inú ìrun. Mo sì gbọ́ tí ẹnìkan kéwì báyìí wípé ya Rabbi inni nashidu Muhammadan hilfan bayna wa bayna abihi atlada. Olúwa mi, mo rán Muhammad sallallahu alayhi wa sallam létí májẹ̀mú eléyìí tí ó ń bẹ láàrin àwọn baba ńlá wa àti baba ńlá tirẹ̀. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé ní àárọ̀ ọjọ́ tí àwọn Banu Nafatha àti Banu Khuzā pàdé ní ilẹ̀ Watir yìí, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún Hazrat Aisha wípé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sí àwọn Khuzā báyìí. Hazrat Aisha wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ àwọn Quraishi lè nígboyà láti jàǹbá májẹ̀mú tí ó ń bẹ láàrin yín àti àwọn níbí nígbà tó ṣe wípé ogun ti fẹ́ pa wọ́n run tẹ́lẹ̀? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé wọ́n ti jàǹbá májẹ̀mú lábẹ́ ohun kan tí Ọlọ́run ọba fẹ́. Hazrat Aisha wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ èrè ń bẹ nínú rẹ̀ níbí? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni èrè ń bẹ nínú rẹ̀. Èyí ni wípé ohun kan tí Olúwa Ọlọ́run bá fẹ́ náà ni wípé wọn yóò jàǹbá májẹ̀mú, wọn yóò sì kó ìjìyà ìbàjẹ́ wọn. Ní ṣókí, Hazrat Muslim Maud fúnra wọn náà ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí ní ọ̀nà èdè tiwọn. Wọ́n wípé Hazrat Maimuna sọ wípé ní òru kan èmi ni ó kàn kí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wá sùn lọ́dọ̀ mi. Nígbà tí wọ́n wá dìde láti kí tahajjud, ìgbà tí wọ́n ń ṣe àlùwàlá lọ́wọ́, wọ́n ń sọ̀rọ̀, mo sì ń gbọ́ tí wọ́n sọ báyìí wípé labbaik labbaik labbaik. Lẹ́yìn náà wọ́n tún sọ wípé nusirta nusirta nusirta. Ní wípé ìgbà tí wọ́n jáde dé, mo wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ẹnikẹ́ni wá bá yín tí ẹ̀ ń bá sọ̀rọ̀ níbí? Wọ́n wípé bẹ́ẹ̀ ni. A ṣí gàgà fún mi láti rí àwọn ikọ̀ Khuzā kan tí wọ́n ń kérora, tí wọ́n sì ń sọ wípé àwọn pé Muhammad lórúkọ Ọlọ́run ọba lórí májẹ̀mú tí ó ń bẹ láàrin àwọn baba ńlá wa àti baba ńlá yín, eléyìí tí a fi dá májẹ̀mú, a sì wá tọrọ àtìlẹ́yìn rẹ báyìí torí pé àwọn Quraishi ti jàǹbá májẹ̀mú, wọ́n sì ṣe àkọlù fún wa ní òru nígbà tó jẹ́ wípé ó ń bẹnu wa tó ń forí balẹ̀, ó ń bẹnu wa tí ó tẹríba nígbà tí wọ́n ń ṣe ikú pa wá. Torí náà a tọpa rẹ̀ wá fún àránṣe. Ní ṣókí, mo rí báyìí pé ẹnìkan nú àwọn ìran Khuzā dúró tì mí. Nígbà tí mo rí ẹni yìí ní ojú ran, mo sọ wípé labbaik labbaik labbaik. Èyí ni wípé mo dé láti ràn yín lọ́wọ́. Wọ́n sọ eléyìí ní ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà mo sọ wípé nusirta nusirta nusirta. Èyí ni wípé ẹ ó rí àtìlẹ́yìn. Wọ́n sọ eléyìí náà lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà Hazrat Aisha sọ wípé ní ọjọ́ yìí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jáde ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n wá sílé mi, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ìbàjẹ́ kan ti wáyé ní ilẹ̀ Khuzā. Hazrat Aisha wípé mo ti gbọ́ yé wípé ìṣẹ̀lẹ̀ tí ó lè kan àwọn Khuzā báyìí náà ni wípé bòde Mákà ni wọ́n wà. Àwọn ará Mákà sì ní májẹ̀mú pẹ̀lú àwọn Banu Bakr, torí náà wọ́n ti ṣe àkọlù fún àwọn Banu Khuzā. Mo wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ó wá ṣeéṣe lórí gbogbo májẹ̀mú tí ẹ ti dá yìí kí àwọn Quraishi jàǹbá májẹ̀mú wọn kí wọ́n ṣe àkọlù fún àwọn Khuzā níbí? Wọ́n dáhùn wípé bẹ́ẹ̀ ni, lábẹ́ òye tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, wọ́n jàǹbá májẹ̀mú ọ̀hún. Òye tó sì wà ń bẹ náà ni wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ò ní ìyọ̀ǹda láti ṣe àkọlù fún wọn, ṣùgbọ́n pẹ̀lú ìjàǹbá májẹ̀mú yìí wọ́n ti rí ìyọ̀ǹda. Hazrat Aisha sọ wípé mo wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ire ni yóò bá yọ rí bí? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni.
àbáyọrí rẹ̀ ire ni yóò jẹ́. ẹ̀là rẹ̀ tẹ̀síwájú báyìí pé lẹ́yìn ìbàjẹ́ àwọn Banu Bakr àtàwọn Quraishi yìí, Amr bin Salim lọ pẹ̀lú àwọn 40 ní inú ìran Banu Khuzaa láti wá tọrọ àtìlẹ́yìn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Adarí ìran Khuzaa yìí, Budayl bin Warqa Khuzai náà wà nínú ikọ̀ ọ̀hún. wọ́n ṣàlàyé gbogbo tí ó ṣẹlẹ̀ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, àwọn mùsíbà tí wọ́n ní láti kojú àti bí àwọn Quraishi ṣe àtìlẹ́yìn fún àwọn Banu Bakr pẹ̀lú ohun ìjà, àwọn ọmọ ogun àti ẹṣin, àti bí Safwan, Ikrimah àti àwọn èèkàn Quraishi ṣe kópa nínú iṣẹ́ ikúpa yìí. Lásìkò yìí, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń lọ sí mọ́ṣáláṣí pẹ̀lú àwọn sàábé wọn. Nígbà tí wọ́n parí ọ̀rọ̀ wọn tán, Amr bin Salim tí í ṣe adarí àwọn ìran Khuzaa dìde, ó kéwì láti tọrọ àránṣe. Nínú àwọn ewì tó ké lọ́jọ́ náà ni ó lọ wípé ya Rabbi inni nashidu Muhammadan hilfa bayna wa bayna abihi atlada. èrè olúwa mi, mo rán Muhammad ní ti májẹ̀mú eléyìí tó ń bẹ láàrin baba ńlá wa àti àwọn baba ńlá wọn. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé Amr bin Salim, wà á rí àtìlẹ́yìn. Adat Abdullah bin Umar ní ẹgbàá wípé nígbà tí àwọn ikọ̀ Banu Khuzaa yìí tí wọ́n dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, wọ́n béèrè lọ́dọ̀ wọn wípé níwòye rẹ̀ ta lẹni tó hùwà ìbàjẹ́ yìí. wọ́n wípé àwọn Banu Bakr ni. wọ́n dáhùn wípé ṣé gbogbo àwọn Banu Bakr ni wọ́n ṣe léyìí níbí? wọ́n dáhùn wípé ó tí o, Banu Nafatha ni tí adarí wọn jẹ́ Nawfal bin Muawiyah. wọ́n wípé ìran Banu Bakr ni eléyìí jẹ́. lára báyìí, nígbà tí àwọn Banu Khuzaa ti ṣàlàyé ohun gbogbo fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tán, wọ́n sọ wípé ẹ darí lọ́tọ̀ọ̀tọ̀ ni. nígbà tẹ́ ní láti darí báyìí, ẹ má parapọ̀ darí, ẹ darí lọ́tọ̀ọ̀tọ̀. wọ́n sọ eléyìí kí ẹnikẹ́ni má bàa mọ̀ wípé wọ́n ti wá pàdé wọn. torí náà wọ́n ṣe àlámọ̀rí ọ̀hún lókù òru. àwọn Banu Khuzaa darí ní ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n pín yẹlẹyẹlẹ. ó ń bẹnu wọn tí wọ́n lọ gba etí òkun darí. Budayl bin Warqa àti àwọn mìíràn wọ́n gba ọ̀nà wọn tí wọ́n máa gbà tààrà tẹ́lẹ̀. Hazrat Aisha sọ wípé ní báyìí, àlámọ̀rí Banu Ka'b, ìka àwọn Banu Khuzaa yìí bí wọn nínú lọ́pọ̀lọpọ̀. mi ò rí wọn kí wọ́n bínú tó báyìí rí tẹ́lẹ̀. Hazrat Ibn Abbas ní ẹgbàá wípé ìṣẹ̀lẹ̀ àwọn Khuzaa dé ọ̀dọ̀ wọn. wọ́n sọ wípé mo fi Ọlọ́run ọba tí ẹ̀mí mi ń bẹ ní ìkápá rẹ̀ ṣe ẹ̀rí. màá fi ohun gbogbo tí ó bá ń bẹ nínú ìkápá mi tí mo bá lè fi dáàbò bo tẹbítárà mi, màá fi dáàbò bò wọ́n. Hazrat Muslim Maud yànnàná ogun yìí lọ́nà tí wọ́n báyìí wípé ní oṣù Ramadan ọdún 6 Hijra, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jáde lọ fún ogun ìgbẹ̀yìn. ogun yìí ni ó sì fi Islam lọ́lẹ̀ ní gbogbo ilẹ̀ Lárúbáwá. ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí wípé ní àsìkò májẹ̀mú Hudaybiyah, wọ́n ti ṣe ìpinnu wípé ẹni yòówù nínú àwọn Lárúbáwá tó bá fẹ́ darapọ̀ mọ́ ará Mẹ́kà, ó lè darapọ̀ mọ́ wọn. ẹni tó bá sì fẹ́ darapọ̀ mọ́ Muhammad sallallahu alayhi wa sallam, ó lè darapọ̀ mọ́ wọn. eléyìí a sì lọ fún ọdún 10 tí kò ní síjà láàrin ikọ̀ méjèèjì, àfi tó bá jẹ́ pé ìkànnì wọn jàǹbá májẹ̀mú látàrí àkọlù. lábẹ́ májẹ̀mú yìí, àwọn ìran Lárúbáwá tí í ṣe Banu Bakr wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn ará ilẹ̀ Mẹ́kà. àwọn ìran Khuzaa sì pawọ́pọ̀ pẹ̀lú Muhammad sallallahu alayhi wa sallam. àwọn kèfèrí Lárúbáwá wọn fi bí ẹ̀bìkítà nípa májẹ̀mú, pàápàá jùlọ lórí àwọn mùsùlùmí. lọ́nà báyìí ló di pé ìgbà tó ti jẹ́ pé àwọn Banu Bakr ti ní inú níbí ni pẹ̀lú àwọn Khuzaa tẹ́lẹ̀. lẹ́yìn ìgbà tí ọjọ́ díẹ̀ kọjá lórí ìpẹ̀tùsí Hudaybiyah, wọ́n lọ tọrọ lọ́dọ̀ àwọn ará Mẹ́kà yìí pé ní báyìí àwọn ará Khuzaa ti fẹ̀dọ̀ lórí òróǹro, torí náà àǹfààní láti gbẹ̀san ní eléyìí. lọ́nà bẹ́ẹ̀, àwọn Quraishi Mẹ́kà àti àwọn Banu Bakr wọ́n pawọ́pọ̀ láti ṣe àkọlù fún àwọn ìran Khuzaa. wọ́n yìí ṣe ikú pa wọ́n ní òru. nígbà tí àwọn Khuzaa mọ̀ yìí pé àwọn Quraishi ni wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn Banu Bakr láti ṣe àkọlù yìí, báyìí wọ́n fi àwọn ènìyàn 40 ránṣẹ́ lórí ràkúnmí
láti lọ sí Medina kí wọ́n sì tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé lábẹ́ òfin májẹ̀mú èèwọ̀ wọn ni láti gba ẹ̀san fún wọn kí wọ́n sì ṣe àkọlù fún Mákà. Nígbà tí àwọn ikọ̀ yìí pàdé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n wí pé ẹ̀dùn ọkàn yín ẹ̀dùn ọkàn mi ní í ṣe, màá sì dúró ti májẹ̀mú mi. Wọ́n wí pé ṣe rí kùrukùru tí ó wà lókè yìí àsìkò òjò ni, gẹ́gẹ́ bí òjò rẹ̀ ṣe ń dà sílẹ̀ báyìí náà ni àtìlẹ́yìn àwọn ọmọ ogun Islam yóò ṣe dọ́dọ̀ yín ní kíákíá. Nínú ẹgbàá kan ó lọ báyìí pé wọ́n fi Hazrat Zamra ránṣẹ́ sí àwọn Quraishi, wọ́n sì fún wọn ní ìyọ̀ǹda láti mú nínú ìkànnà àlámọ̀rí mẹ́ta, yálà kó jẹ́ pé wọn yóò sanwó ẹ̀jẹ̀ àwọn Banu Khuzaa, àbí wọn yóò yẹra fún àwọn Banu Nafatha, àbí wọn yóò fi òpin sí májẹ̀mú Hudaybiyah. Ohun mẹ́ta tó wà nílẹ̀ nìyí. Hazrat Zamra lọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ́dọ̀ àwọn Quraishi. Wọ́n de ràkúnmí wọn sí ibi ilẹ̀kùn Masjid Haram, wọ́n sì wọ inú ilé lọ. Àwọn Quraishi ń bẹ láàyè wọn. Hazrat Zamra kéde pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ni wọ́n rán àwọn wá, wọ́n sì jẹ́ iṣẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún wọn. Qadda bin Abd Amr dáhùn wípé bí a bá ní ká sanwó ẹ̀jẹ̀ àwọn Banu Khuzaa, ọkà kan kò ní ṣẹ́kù fún wa, bẹ́ẹ̀ sì ni ẹran ò ní ṣẹ́kù fún wa, torí pé owó ńlá ni yóò pèpè fún láti sanwó ẹ̀jẹ̀ gbogbo wọn. Ní ti ìyẹra fún àwọn Banu Nafatha yìí, kò sí ìran kankan nínú ilẹ̀ Lárúbáwá tí ó ń ṣe àpọ́nlé ilé Ọlọ́run ọba bíi ti wọn, torí náà agbọ̀nràndùn wọn ni wọ́n jẹ́, a ò sì lè láéláé yẹra fún wọn. Lódiwọ̀n ìgbà tí a bá sì ní ìkápá, a tẹ̀síwájú láti máa bá Muhammad sallallahu alaihi wasallam jà. Wọ́n sọ pé àwọn yóò jà nítorí náà wọ́n fi òpin sí májẹ̀mú Hudaybiyah. Hazrat Zamra darí sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n sì jẹ́rù àwọn Quraishi yìí fún wọn. Ní ṣókí, àwọn Quraishi padà kábàámọ̀ lórí nǹkan tí wọ́n ṣe yìí. Báyìí wọ́n fi Abu Sufyan ránṣẹ́ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ọlọ́run bá ti wulẹ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ìró nípa bí ó ti ń bọ̀, wípé Abu Sufyan ni ó ń bọ̀ báyìí. Lára báyìí, ní ìbámu pẹ̀lú àsọtẹ́lẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti fi tó àwọn mùsùlùmí létí. Ẹ̀là rẹ̀ lọ báyìí pé kó tó di pé Abu Sufyan dé Medina ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti sọ fún àwọn sàbí pé Abu Sufyan ń bọ̀ lọ́dọ̀ yín báyìí. A máa sọ wípé ẹ jẹ́ kí a ṣe àtúnṣe májẹ̀mú yìí, kí a sì ṣe àlékún ìpẹ̀tùsí wa, ṣùgbọ́n yóò bínú darí, ọ̀rọ̀ rẹ̀ kankan ní tẹ́wọ́gbà. Ó ń bẹ nínú ẹgbàá kan wípé Haris bin Hisham àti Abdullah bin Abi Rabi'a ni wọ́n lọ sí ọ̀dọ̀ Abu Sufyan tí wọ́n ní kékeré máa wípé ó ṣe kókó fún wa láti bójútó májẹ̀mú yìí lẹ́ẹ̀kan sí i. Bí a bá rí yanjú, Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sàbí rẹ̀ wọn yóò ṣe àkọlù fún wa. Báyìí ni Abu Sufyan àti ẹrú rẹ̀ bọ́ sí orí ràkúnmí méjì. Wọ́n lọ ní kánmọ́nkóbó, wọ́n dé Medina. Wọ́n kọ́ lọ sí ọ̀dọ̀ ọmọ rẹ̀ Ummi Habiba tí í ṣe aya òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Abu Sufyan fẹ́ láti jókòó sórí ìtẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ṣùgbọ́n Hazrat Ummi Habiba ká ìtẹ́ ọ̀hún lẹ̀. Abu Sufyan sọ wípé eré ọmọ mi, ǹjẹ́ ìtẹ́ yìí ni ò lẹ́tọ̀ọ́ sí mi ni, àbí mi ni mi lẹ́tọ̀ọ́ sí ìtẹ́ yìí? Hazrat Ummi Habiba dáhùn wípé ìtẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ilé yìí jẹ́, abọ̀rìṣà ni ẹ̀gbin ni wọ́n jẹ́, mi ò sì ní fẹ́ kó jẹ́ pé wàá jókòó lórí ìtẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n wí pé èrè ọmọ mi, aburú ti wulẹ̀ gba gbogbo àlámọ̀rí rẹ̀ kan láti ìgbà tó ti fi mí sílẹ̀. Ummi Habiba dáhùn pé ó tí o, Ọlọ́run bá ní ó tọ́ mi sójú ọ̀nà Islam. Èrè bàbá mi, ẹ̀yin ni adarí àwọn Quraishi, kí wá ní nǹkan tí ó lè mú yín dènà pẹnu láti gba Islam? Ó ṣe ìpolongo ẹ̀sìn fún wọn. Ẹ̀ ń jọ́sìn fún àwọn òrìṣà tí wọn ò lè tẹ́tí gbọ́, tí wọn ò sì lè rí nǹkan kan. Abu Sufyan dìde lébẹ̀, ó lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Àwọn wà nínú mọ́ṣáláṣí ní àsìkò náà. Ó wí pé ilẹ̀ Muhammad sallallahu alaihi wasallam,
mi ò sí níbẹ̀ ní àsìkò májẹ̀mú ìpẹ̀tùsí Hudaybiyah, torí náà bá a ṣe àtúnṣe májẹ̀mú yìí kò sì bá a ṣe àlékún òdiwọ̀n rẹ̀. Wọ́n wí pé Abu Sufyan, ǹjẹ́ nǹkan tí ó kàn mọ́ wá leléyìí níbí? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wí pé ǹjẹ́ nǹkan kan ti wá wáyé látọ̀dọ̀ yín níbí? Wọ́n dáhùn pé mo fi Ọlọ́run bá búra, a sì dúró ti májẹ̀mú tá a ti ṣe ní Hudaybiyah. Ó parọ́ ní àsìkò yìí. Ó wí pé àwọn ò rí nǹkan kan dà nínú rẹ̀. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ wí pé àwa náà dúró pẹ̀lú ẹ̀mí òdodo lórí májẹ̀mú tí a ti ṣe. A ò ní ìyídà kankan nínú rẹ̀. A ṣe májẹ̀mú, ẹ jẹ́ kí ó wà bẹ́ẹ̀. Àwa náà á yí nǹkan kan dà nínú rẹ̀. Abu Sufyan tẹ̀síwájú láti máa tún ọ̀rọ̀ rẹ̀ sọ lemọ́lemọ́, ṣùgbọ́n òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ò fún ní èsì. Ó lọ sí ọ̀dọ̀ Abubakar. Ó wí pé bá Muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀ tàbí kí ìwọ fúnra rẹ̀ kéde ààbò láti ọ̀dọ̀ ara rẹ̀. Abubakar wí pé ààbò mi ń bẹ lábẹ́ ààbò òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà Abu Sufyan lọ sí ọ̀dọ̀ Hazrat Umar. Ó sọ̀rọ̀ bí ó ti bá Hazrat Abubakar sọ̀rọ̀ ní ìṣáájú. Lẹ́yìn náà ó tó lọ sí ọ̀dọ̀ Hazrat Usman. Wọ́n wí pé nínú àwọn ènìyàn kò sẹ́ni tí ń tokùn ẹbí bíi tiẹ̀, torí náà bá a ṣe àtúnṣe májẹ̀mú yìí kó sì ṣe àlékún àsìkò rẹ̀, torí pé àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ ò ní kọ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n wí pé ààbò mi ń bẹ lábẹ́ ààbò Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí kò tó yọrí, ó lọ sí ọ̀dọ̀ Hazrat Ali. Ó wí pé ìrẹ́ Ali, irọ́ ló súnmọ́ mi jù nínú àwọn ẹbí. Àlámọ̀rí kan ni mo torí ẹ̀ wá, ó sì ṣe kókó. Mi ò sì fẹ́ darí pẹ̀lú ọwọ́ òfìfo. Bá mi pẹ̀tù sí Muhammad sallallahu alaihi wasallam. Bá mi ṣe ìpè níwájú rẹ̀. Hazrat Ali fún lésì pé àná ní tiẹ̀ ìrẹ́ Abu Sufyan. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bá ti pinnu àlámọ̀rí kan, kò sí ẹni náà tí ó tó bẹ́ẹ̀ nínú wa láti sọ̀rọ̀ nípa rẹ̀. A ò ní gboyà rú ẹ̀. Báyìí wá sọ fún mi pé àlámọ̀rí yìí ti wá rújú fún mi báyìí, ìrẹ́ Ali, ò bá gbà mí níyànjú. Hazrat Ali wí pé mo fi Ọlọ́run bá búra, mi ò mọ nǹkan kan tí ó lè ṣàǹfààní fún ọ. Ṣùgbọ́n ṣe bí wọ́n ni adarí àwọn Banu Kinana, kí o kéde ààbò láàrin àwọn ènìyàn, kí o sì darí sí ìlú rẹ̀. Abu Sufyan lọ sí Masjid Nabawi. Ó wí pé ẹ̀yin ará, mo kéde ààbò fún gbogbo ọmọ aráyé. Mo wí pé ẹ ò ní jàǹbá májẹ̀mú mi. Wọ́n lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n sọ wípé ìrẹ́ Muhammad, mo ti kéde ààbò fún gbogbo ọmọ aráyé. Wọ́n dáhùn wípé ìrẹ́ Abu Hanzala, ìkéde tiẹ̀ lásán leléyìí, àwa ò sọ nǹkan kan nípa rẹ̀. Èyí ni pé apá kan ló fi kéde rẹ̀. Báyìí ó bọ́ sórí ràkúnmí, ó sì darí. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé ó bá Hazrat Fatima náà sọ̀rọ̀ wípé kí wọ́n bóun ṣe pẹ̀, ṣùgbọ́n àwọn náà tún yẹrí. Báyìí Abu Sufyan kò rí àṣeyọrí kankan nínú gbogbo ìgbìyànjú rẹ̀. Ó sì darí pẹ̀lú àánú àti ìkùnà. Nígbà tí Abu Sufyan darí sí ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀ tó yànnàná gbogbo tí ó ṣẹlẹ̀, àwọn náà kàn lábùkù ọ̀rọ̀ pé kò mú ire kankan darí. Hazrat Muslim Maud náà mẹ́nu bà nǹkan tí ó ṣẹlẹ̀ lójú ọ̀nà ìtàn báyìí wípé àwọn ará Mákà fi Abu Sufyan ránṣẹ́ sí Medina kí ó lè wọ́nà kan àbómìíràn láti dẹ́kun àwọn Mùsùlùmí nínú àkọlù. Abu Sufyan dé Medina. Ó tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ó sì bẹ̀rẹ̀ sí ní kíkẹ́ mọ́ wípé nígbà tí òun ò kópa nínú ìpẹ̀tùsí Hudaybiyah, kí wọ́n jẹ́ káwọn tún májẹ̀mú òun ṣe. Ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ò fún lésì, nítorí pé látàrí ìfèsì àṣírí a máa tú. Nínú àánú yìí ni Abu Sufyan ti wá kéde níwájú gbogbo àwọn ènìyàn wípé òun ń ṣe àtúntò májẹ̀mú àlàáfíà fún gbogbo ènìyàn. Àwọn Mùsùlùmí rẹ́rìn lórí ìwà òmùgọ̀ rẹ̀ yìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ẹ̀rẹ́ Abu Sufyan, ọ̀dọ̀ rẹ ni ó ti ń sọ eléyìí. Àwọn ò bọ́ ní ìpanupọ̀ lórí èyí. Àwọn ẹ̀ka ìwádìí wa wọ́n ní ìtọ́ka sí nǹkan kan lórí eléyìí wípé gbólóhùn Abu Sufyan wípé òun ò sí níbẹ̀ ní àsìkò májẹ̀mú yìí ó ní ròyìnròyìn nínú ìwòye wọn. Bóyá àwọn mìíràn náà sì ti sọ báyìí, ìyẹn ló fà á tí wọ́n ṣe bójútó àlámọ̀rí yìí, torí pé kì í ṣe nǹkan tí ó ṣe kókó fún ọmọ aráyé lápapọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá lọ kúlẹ̀kúlẹ̀ nínú àlámọ̀rí ìtàn, ó ṣeé ṣe kí wọ́n fẹ́ gbé irú ọ̀rọ̀ yìí jáde.
wípé ó bẹ̀rẹ̀ sí ní sọ wípé òun ò sí nínú májẹ̀mú yìí. Ó jẹ́ nǹkan tí ó rújú tó ní ròyìnròyìn nínú torí pé nínú abáwòye sí àwọn ìwé ìtàn bí Abu Sufyan bá sọ wípé òun ò sí nínú májẹ̀mú ọ̀hún, ìyẹn májẹ̀mú ìpẹ̀tùsí Hudaybiyah. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ni ó dákẹ́ lórí àlámọ̀rí yìí. Ó ń bẹ nínú àwọn ìwé kọ̀ọ̀kan wípé ó sọ wípé òun ò sí níbẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìwé ni wọ́n dákẹ́ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìtàn sì wulẹ̀ mẹ́nu bà gbólóhùn yìí látọ̀dọ̀ Abu Sufyan. Àlámọ̀rí kẹta ni wípé ǹjẹ́ Abu Sufyan ti wà níbi májẹ̀mú Hudaybiyah yìí lóòótọ́ bí? Nínú Kitabul Maghazi ti Waqdi, Siratul Halbiyya àti àwọn ìwé kọ̀ọ̀kan náà ní ìtọ́ka sí pé Abu Sufyan ò sí níbẹ̀ ní àsìkò náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ní ìtọ́ka sí pé ní àsìkò ìpẹ̀tùsí Hudaybiyah, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi Hazrat Usman ránṣẹ́ sí Makkah kí wọ́n lè bá fún Abu Sufyan àti àwọn adarí Qurayshi yòókù ní ìró wípé àwọn ò wá jagun. Eléyìí fi hàn wípé Abu Sufyan ń bẹ níbẹ̀ ní àsìkò náà. Síbẹ̀ náà, nǹkan tá tó lè wòye sí pé ní àsìkò ìpẹ̀tùsí Hudaybiyah, òun fúnra rẹ̀ kò lọ síbẹ̀, kò sì wà níbi tí wọ́n ti dá májẹ̀mú, ṣùgbọ́n òun fúnra rẹ̀ ni adarí àwọn Qurayshi tí àwọn èèyàn sì wà ń bẹ̀ lórúkọ rẹ̀ láti buwọ́lù àbí láti jẹ́rìí lórúkọ rẹ̀. Torí náà, bó bá sọ wípé òun ò sí níbẹ̀ ní àsìkò ìpẹ̀tùsí Hudaybiyah, nǹkan tó túmọ̀ sí nìkan náà ni wípé ní ààyè ibi tí wọ́n ti ń kọ́, òun ò sí níbẹ̀. Ó sì lè jẹ́ pé ìgbà tí ó dé Medina ni ó pe gbólóhùn wípé nítorí pé òun ò sí níbẹ̀ tààràtà. Ní ṣókí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀rọ̀ àwọn oníwádìí ní eléyìí tó sì ṣe pé bó ti ń sọ náà ni òun fúnra rẹ̀ náà ń takò nígbà tó sọ wípé òun ò sí níbẹ̀, ṣùgbọ́n àfàìsí níbẹ̀ rẹ̀ náà òun ni adarí. Bóyá ó wá ń wọ́nà láti fi eléyìí ṣe àwáwí, kò nílò ròyìnròyìn lọ́dọ̀ ẹnikẹ́ni pé bí ó bá pe gbólóhùn yìí, torí pé bó bá sọ bẹ́ẹ̀, ó tọ́ àwọn tí wọ́n sì ní ẹ̀là rẹ̀, àrọ́bá rẹ̀, ó ṣeé ṣe kí wọ́n ní àṣìsọ nínú bí wọ́n ṣe gbé kalẹ̀. Ṣùgbọ́n nígbà tó kéde pé òun ò sí nínú májẹ̀mú ọ̀hún, nǹkan tí a lè mú bẹ́ẹ̀ náà nìyí. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu náà sì ní ìtọ́ka sí èyí wípé ó sọ bẹ́ẹ̀, wọ́n sì gbà bẹ́ẹ̀. Nǹkan tí ó jọ wípé tọ́ náà nìyí pé Abu Sufyan ò sí níbi tí wọ́n ti kọ́ májẹ̀mú. Torí náà, nǹkan tí èèyàn lè gbọ́yé ni wípé kò dúró síbẹ̀ níbi tí wọ́n ti kọ́. Bó ti wù ú rí, àlámọ̀rí ìtàn ni mọ̀kànlá yanjú rẹ̀ báyìí. Kò nílò ìrújú kankan, bẹ́ẹ̀ sì ni kò nílò ròyìnròyìn àbí kí ìbéèrè kan fi bẹ́ẹ̀ dìde nípa rẹ̀. Ní ṣókí, ọ̀rọ̀ tẹ̀síwájú nípa bí wọ́n ṣe lọ fún ogun yìí wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ sí ní gbáradì ní ìdákọ́ńkọ́. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún àwọn ènìyàn àṣẹ láti gbáradì fún ìrìn àjò, ṣùgbọ́n wọn ò sọ fún wọn ibi tí wọ́n ní láti lọ. Lọ́nà yìí kan náà, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ fún Hazrat Aisha pé bá mi di ẹrù mi fún ìrìn àjò. Nígbà tí wọ́n sọ eléyìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde nílé. Ní àsìkò ọ̀hún, Hazrat Abubakar náà wọlé lọ́dọ̀ ọmọ wọn, ìyẹn Hazrat Aisha. Nígbà yìí, Hazrat Aisha ń di ẹrù ìrìn àjò òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ́wọ́. Hazrat Abubakar béèrè wípé ǹjẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń lọ fún ogun kan níbí? Hazrat Aisha dákẹ́. Lẹ́yìn náà, Hazrat Abubakar wípé bóyá wọ́n fẹ́ lọ kojú àwọn ìran Róòmù ni, àbí àwọn ìran Najd ni wọ́n fẹ́ lọ kojú, àbí àwọn ìran Qurayshi ni wọ́n fẹ́ lọ kojú. Ṣùgbọ́n òdiwọ̀n májẹ̀mú wá sì wà pẹ̀lú wọn. Gbogbo ìbéèrè tí wọ́n béèrè yìí, Hazrat Aisha tẹ̀síwájú láti dákẹ́, wọn ò fèsì kankan. Ní àsìkò ọ̀hún ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam darí. Hazrat Abubakar wá wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ẹ ní àníyàn láti lọ ibìkan níbí? Wọ́n dáhùn wípé bẹ́ẹ̀ ni. Hazrat Abubakar dáhùn wípé wọ́n tọrọ wípé ǹjẹ́ fẹ́ lọ dojúkọ àwọn Banu Asfar, ìyẹn àwọn ìran Róòmù níbí? Wọ́n wípé ó tì o. Hazrat Abubakar wípé ṣé àwọn ìran Najd ni wàá fẹ́ lọ kojú níbí? Wọ́n wípé ó tì. Hazrat Abubakar wípé ó jọ wípé ọ̀dọ̀ àwọn Qurayshi ni ẹ fẹ́ lọ dojúkọ.
wọ́n dáhùn wípé bẹ́ẹ̀ ni. Lórí èyí Hazrat Abubakar wípé kò wá sí májẹ̀mú láàrin ẹ̀yin àti wọn mọ́ níbí, ìyẹn ìpètùsí Hudaybiyah. Wọ́n wípé ǹjẹ́ ìwọ mọ nǹkan tí wọ́n ṣe fún àwọn Banu Ka'b, ìyẹn ìran Khuzaa níbí? Nígbà tí wọ́n tẹ̀síwájú lórí àlàyé yìí nínú Suratu Al-Anbiya, àkọsílẹ̀ wà wípé Hazrat Abubakar béèrè lọ́dọ̀ wọn wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ẹ fẹ́ lọ fún ìrìn àjò kan níbí? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni. Hazrat Abubakar wípé ǹjẹ́ kí èmi náà lọ bẹ̀rẹ̀ sí ní gbáradì níbí? Òjíṣẹ́ náà sàṣàlá dáhùn pé bẹ́ẹ̀ ni. Hazrat Abubakar dáhùn pé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ibo gan ni ẹ fẹ́ dojúkọ? Wọ́n wípé mo fẹ́ lọ dojúkọ àwọn Qurayshi ni. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n tún sọ fún wọn wípé eré Abubakar ṣe àlámọ̀rí yìí ní òkú òru. Ní ṣókí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún àwọn èèyàn ní àṣẹ láti lọ bẹ̀rẹ̀ sí ní gbáradì, ṣùgbọ́n wọn ò fún àwọn èèyàn ní ìrò ibi tí wọ́n dà níyàn láti lọ. Lẹ́yìn èyí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi ìró ránṣẹ́ sí àwọn ìgbèríko káàkiri fún àwọn mùsùlùmí wípé ẹnikẹ́ni tí ó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba Allah àti ọjọ́ ìgbéǹde kí ó wá sí Medina nínú oṣù Ramadan. Ní ìbámu pẹ̀lú ìkéde òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí, àwọn ìran Lárúbáwá bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kórajọ sí Medina. Nínú àwọn tí wọ́n dé ní Banu Aslam, Banu Gifar, Banu Muzayna, Banu Ashja àti Banu Juhayna wà. Nínú ẹgbàá kan, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọ́kọ́ pe Hazrat Abubakar láti bá wọn jíròrò. Lẹ́yìn náà wọ́n pe Hazrat Umar láti bá wọn jíròrò. Lẹ́yìn èyí, wọ́n wá fún gbogbo àwọn mùsùlùmí ní àṣẹ láti lọ bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ìrìn àjò. Hazrat Muslim Maud mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí báyìí wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ fún ìkànnì àwọn aya wọn wípé bá mi di ẹrù ìrìn àjò mi. Báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní di ẹrù ìrìn àjò fún wọn. Wọ́n wá sọ fún Hazrat Aisha wípé bá mi pẹ̀lú báàlì àti èlùbọ́ àti àwọn ọkà kọ̀ọ̀kan. Eléyìí jẹ́ àwọn oúnjẹ tí ó wọ́pọ̀ níbẹ̀. Báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ àwọn pàǹtí kúrò níbi àwọn ọkà tó ń bẹ nílẹ̀. Hazrat Abubakar wọ ilé wọn, wọ́n sì rí gbogbo ìgbáradì wọn. Wọ́n á béèrè wípé ìrẹ́ Aisha, kí ni nǹkan tí ó ń lọ yìí? Ǹjẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń gbáradì fún ìrìn àjò kan níbí? Wọ́n wípé ó jọ bẹ́ẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní kí n bá wọn ṣe ìgbáradì fún ìrìn àjò. Hazrat Abubakar béèrè wípé ǹjẹ́ wọ́n lọ ń jagun níbí? Hazrat Aisha dáhùn pé èmi ò mọ̀ o. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti fún mi ní àṣẹ wípé kí n bá wọn di ẹrù àjò àwọn. Eléyìí sì ni mò ń ṣe. Eléyìí ni ìdáhùn látọ̀dọ̀ Hazrat Aisha. Eléyìí ni nǹkan tá à ń ṣe. Ibi owó wá ni wọ́n ń lọ àbí kí ni wọ́n fẹ́ lọ ṣe, àwọn ò mọ̀. Lẹ́yìn ọjọ́ díẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé Hazrat Abubakar àti Hazrat Umar. Wọ́n wí pé ṣé ẹ rí nǹkan tí bí àwọn ìran Khuzaa ṣe wá sí ibi báyìí àti nǹkan tí ó ṣẹlẹ̀ àti ìró tí Ọlọ́run bá ti fún mi nípa bí wọ́n ṣe jàǹbá májẹ̀mú àti ṣe àdéhùn fún wọn. Torí náà, a wá tako ẹ̀mí òdodo wípé kẹ́rù bà wá lórí pé a rí ìgboyà àwọn ará Mẹ́kà ká má jáde láti lọ kojú wọn. Bó ti wù rí, a ní láti lọ kojú wọn ni. Kí ni ìwòye yín? Hazrat Abubakar wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ̀yin ni ẹ bá wọn dá májẹ̀mú, ìran yín sì ni wọ́n jẹ́. Nǹkan tó túmọ̀ sí ni wípé ǹjẹ́ fẹ́ lọ ṣe ikú pa àwọn ènìyàn yín níbí? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé a ò lọ ṣe ikú pa àwọn ènìyàn wa, àwọn tí wọ́n jàǹbá májẹ̀mú ni a fẹ́ lọ ṣe ikú pa. Lẹ́yìn náà wọ́n sọ fún Hazrat Umar. Hazrat Umar dáhùn wípé Bismillah, nǹkan tèmi ti ń ṣe àdúrà rẹ̀ lójoojúmọ́ ní èyí, kí a ní àǹfààní yìí láti wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti bá àwọn kèfèrí jà. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ẹni jẹ́jẹ́ ni Abubakar, ṣùgbọ́n ọ̀rọ̀ òdodo ni ó jáde lórí ahọ́n Umar. Umar ní nǹkan tí ó sọ nǹkan tí ó tọ́. Umar ló sọ nǹkan tí ó tọ́. Wọ́n wí pé ẹ lọ gbáradì. Wọ́n sì kéde fún àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè káàkiri pé ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ kí ó kórajọ ní Medina nínú oṣù Ramadan. Láti lè bá ṣe àlámọ̀rí yìí ní bòńkẹ́lẹ́, òjíṣẹ́ náà sàṣàlà ń gbé oríṣiríṣi àwọn ìgbésẹ̀. Lára báyìí, kó tó di pé wọ́n jáde fún ìrìn àjò, wọ́n fi àwọn ènìyàn 8 ránṣẹ́ lábẹ́ Hazrat Abu Qatada bin Rabi kí wọ́n lọ sí Wadi al-Ilm
ní òdì ọ̀nà Mákà kí àwọn tí wọ́n máa wòye kí wọ́n lè máa wòye sí pé bóyá ibẹ̀ ni wọ́n fẹ́ lọ dojúkọ kí ìró sì má bàa tàn ká. Édèmù jẹ́ ibùsọ̀ 36 ní ìlà oòrùn Medina ní ọwọ́lẹ̀ Najd. Ní ọ̀nà kejì náà, òjíṣẹ́ náà sàlám tó fi àwọn èèyàn ránṣẹ́ káàkiri ohun tí oníkálukú wọn sì fún oníkálukú wọn láti mọ̀ ní pé bí wọ́n bá rí àjèjì kankan tí ó ń lọ sí ilẹ̀ Mákà kí wọ́n dá padà. Wọ́n á fún Hazrat Umar ní ojúṣe láti bójútó gbogbo iṣẹ́ yìí kí wọ́n sì tẹ̀síwájú láti máa ṣọ́de. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe gbogbo ìgbáradì yìí, gbogbo ìṣọ́raṣe yìí tán, òjíṣẹ́ náà sàlám gbé ọwọ́ láti ṣe àdúrà fún Olúwa wọn. Wọ́n á ṣe àdúrà yìí pé Allahumma khuz ala asma'ihim wa absarihim wa la yaruna illa bakta wa la yasma'una minna illa faj'a. Èrè Olúwa, bá wa dí ojú àti etí àwọn Kùrẹ́ṣì yìí ní pé gbogbo àwọn aṣọ́dẹ̀gbà wọn bá dí wọn lọ́wọ́ kí wọ́n má ṣe mọ̀ nípa eléyìí, kí wọ́n sì má ṣe mọ ohunkóhun, kí wọ́n má fura sí ohunkóhun nípa wa títí tí a ó ṣe bá wọn lójijì, títí tí ìró wa ó ṣe dọ́dọ̀ wọn lójijì. Àdúrà mìíràn láti ọ̀dọ̀ òjíṣẹ́ náà sàlám lọ báyìí wípé Allahumma khudhil uyuna wa akhbara an Quraishin hatta nabghataha fi biladiha. Èrè Olúwa, bá wa dí àwọn aṣọ́dẹ̀gbà àwọn Kùrẹ́ṣì lọ́wọ́ tí a fi kàn wọ́n lára lójijì ní ilẹ̀ wọn. Ọ̀rọ̀ sì tẹ̀síwájú lórí eléyìí tí a máa mẹ́nubà lọ́jọ́ iwájú inshallah. Lẹ́yìn èyí ni wọ́n tó gbéra fún ìrìn àjò. Ní báyìí màá ní láti sọ̀rọ̀ nípa bí nǹkan ti rí lórílẹ̀ ayé. Mo sọ fún yín pé ẹ tẹ̀síwájú láti máa ṣe àdúrà nítorí pé gbogbo nǹkan tí ó lè mú ogun wáyé ni ó ń jà rìnrìn káàkiri. Ẹ ṣe àdúrà kí Olúwa Ọlọ́run bá dóòlà ọmọ aráyé lọ́wọ́ ìparun. Nítorí pé ní báyìí Israeli ti ṣe àkọlù fún Iran tí ohun gbogbo sì ti di ewu. Àwọn ìjọba Israeli yìí nǹkan tó ń fẹ́ náà ni pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ fún àwọn orílẹ̀ mùsùlùmí lẹ́yọ kọ̀ọ̀kan lọ́kàn ìjèjì, ṣùgbọ́n níṣe ni àwọn mùsùlùmí ń ṣàìmọ́ra. Oníkálukú wulẹ̀ ń bójútó àwọn nǹkan lọ́dọ̀ tirẹ̀ ní ọkàn náà ní ara rẹ̀ ni wọn ò bìkítà nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àwọn mùsùlùmí ò gbé ìgbésẹ̀ tí ó tọ́, wọn ò sì tó bójútó àdúrà. Nírú ipò báyìí, nígbà tí àánú rẹ̀ tí yóò bá kàn wọ́n, wọn ò ní lè ṣe òdiwọ̀n rẹ̀, wọn ò ní lè ní ìwòye sí kí Olúwa Ọlọ́run bá fún wọn ní làákàyè kí wọ́n lè tètè tara wọn jí, kí wọ́n sì ṣe ìgbìyànjú láti ní ìṣọ̀kan kó má dípò ìjọba ẹ̀ báyìí ní ilé, ìjọba ẹ̀ báyìí ní eléyìí. Nítorí náà àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún wọn. Gbogbo orílẹ̀ ni ó wà nínú ewu. Nítorí wípé al-kufru millatun wahida ti fojú hàn báyìí, àwọn kèfèrí wọ́n ti di ìran kan ṣoṣo. Ó wá ṣe kókó fún àwọn mùsùlùmí náà láti di ìran kan ṣoṣo. Ìgbà yìí náà ni wọn yóò lè ní àmóríbọ́. Láìsí èyí, wọn ò ní ọ̀nà àbáyọ mìíràn. Kí Olúwa Ọlọ́run bá dáàbò bo gbogbo àwọn tí wọn ò mọ́wọ́ tí wọn ò mẹsẹ̀ nínú gbogbo àwọn ìwà ìbàjẹ́ yìí. Ó wá ṣe kókó fáwa náà láti bójútó àdúrà kí Olúwa bá yọ̀ǹda fún wa láti ṣe àdúrà tí ó tọ́. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.